Nígbà tí Alagbara Oko jí dìde pátápátá, ó bọ́ sí ẹ̀kúlé rẹ̀, ó ya ìka ńlá kan lulẹ̀, ó sì bẹ̀rẹ̀ sí fi rin pákó. Pẹ̀lú gbogbo ohun tí ojú rẹ̀ ti rí, Alagbara Ilé mọ̀ wípé òun ti kọjá àyè ara òun. Ọ̀rọ̀ wá dàbí wípé à ń pe gbẹ́nàgbẹ́nà, ẹyẹ àkókò ń yọjú. Alagbara Ilé fi ọgbọ́n kọjá láàrin àwọn ènìyàn rẹ̀, ó sì pàwọ̀dà sí ara àwọn ọmọ ogun tí ó ń sọ tí ó fi sá lọ. Ní ìgbà tí mo wà ní ọmọdé, mo ní àǹfààní láti kọ́ ẹ̀kọ́ láti ọ̀dọ̀ àwọn àgbà ní àyíká mi. Ó ní àgbà ọ̀jọ̀gbọ́n kan tí wọ́n máa ń sọ ìtàn tí ó kọ́ni ní ọgbọ́n àti ẹ̀kọ́ fún wa, Mr. Adégòkè. Mo fẹ́ sọ ọ̀kan lára àwọn ìtàn yìí, eléyìí tí ó jẹ́ ìtàn Alagbara Ilé àti Alagbara Oko. Ìtàn yìí kọ́ni ní ọgbọ́n tí ó pọ̀ nípa agbára, ìrẹ̀lẹ̀ àti mímọ̀ wípé níbi tí agbára ẹnìkan ti pin, ibẹ̀ ni agbára ẹlòmíràn ti bẹ̀rẹ̀. Ẹ máa bá mi kà lọ. Alagbara Ilé jẹ́ akíkanjú, ògbóǹtarìgì àti ẹni tí ó dára rẹ̀ lójú. Sí gbogbo ènìyàn tí ó mọ̀ àti sí òun tìkálára rẹ̀ pẹ̀lú, ó jẹ́ alágbára tí gbogbo ayé gbé oríyìn fún lórílẹ̀. Ó ti ṣẹ́gun ọ̀pọ̀lọpọ̀ ogun, ó sì ti mú ẹ̀yìn ọ̀pọ̀lọpọ̀ jagunjagun balẹ̀. Léléyìí tí ó mú kí gbogbo ayé gbà fún pé akọni ni. Ìgbéraga rẹ̀ bẹ̀rẹ̀ sí ní pọ̀ sí bí ó ti ń ṣẹ́gun ọ̀tá. Ó bẹ̀rẹ̀ sí ní jọ ara rẹ̀ lójú, ó sì bẹ̀rẹ̀ sí ní gbà pé kò tún sí akọni mìíràn lórílẹ̀ tí ó lè kojú òun. Ní ọjọ́ kan ẹ̀wẹ̀, ọkùnrin àjèjì kan wọ inú ìlú wa, ó sì bẹ̀rẹ̀ sí ní sọ nípa akọni mìíràn. Èyí ni Alagbara Oko. Ó ń sọ nípa rẹ̀ wípé kò sí bí ènìyàn ṣe lè jẹ́ akọni tó, wọn ò lè dúró níwájú Alagbara Oko. Ìròyìn yìí mú inú bí Alagbara Ilé. Ṣé ọkùnrin yìí ò tí ì gbọ́ nípa mi ni? Ó wí jáde. Ṣùgbọ́n ọkùnrin àjèjì yìí rẹ̀ ní músẹ́, ó sì dá lóhùn wípé, bàbá, alágbára ni yín ní tòótọ́ o, kò sí irọ́ níbẹ̀. Ṣùgbọ́n Alagbara Oko wà ní ààyè ọ̀tọ̀ ní tirẹ̀ o, láti fi àjùlọ hàn fún gbogbo ènìyàn. Alagbara Ilé kó àwọn ènìyàn rẹ̀ jọ. Ó sì kéde fún wọn wípé àwọn fẹ́ rin ìrìn àjò kan láti lọ kojú ẹni tí wọ́n ń pè ní Alagbara Oko. Kò sí ẹlòmíràn tí ó gbọ́dọ̀ pe ara rẹ̀ ní akọni bí kò ṣe èmi. Ó sọ̀rọ̀ jáde pẹ̀lú ìdánilójú, wọ́n sì bẹ̀rẹ̀ ìrìn àjò náà. Bí ó ṣe kù gẹ́gẹ́rẹ́ kí wọ́n dé ibùdó Alagbara Oko, Alagbara Ilé bọ́ sílẹ̀ lórí ẹṣin rẹ̀, ó sì gbèrú sí èjìká rẹ̀. Ó tẹ̀síwájú láti fi agbára rẹ̀ hàn láláì tí ì béèrè. Àwọn ẹmẹ̀wà rẹ̀ bẹ̀rẹ̀ sí ní kì í, wọ́n ń sà, wọ́n sì ń kọrin nípa akọni tí ó jẹ́ bí wọ́n ṣe ń tẹ̀síwájú wọ inú ibùdó Alagbara Oko lọ. Bí wọ́n ṣe wọ àgbàlá Alagbara Oko, Alagbara Ilé rí ohun mẹ́rìírí kan. Ọ̀kan lára àwọn ìyàwó Alagbara Oko, eléyìí tí ó kéré jùlọ, jókòó sí ìta nínú àgbàlá rẹ̀. Ó sì ń pa ìkùrọ̀ lórí ojúgun rẹ̀. Eléyìí ya Alagbara Ilé lẹ́nu pé irú agbára wo tó ni èyí? Wọ́n kéde àwọn àlejò náà, ṣùgbọ́n wọ́n dá wọn lóhùn wípé Alagbara Oko ń sùn lọ́wọ́. Bàbá wa ti sùn láti ọjọ́ méje, láti ti jí wọn. Ó máa ń gba gìrìpá ọkùnrin méje pẹ̀lú ọmọ odó lọ́wọ́ o láti jí bàbá. Pẹ̀lú ìwárìrì ni Alagbara Ilé ṣe ń wù nígbà tí àwọn gìrìpá ọkùnrin méje bẹ̀rẹ̀ sí ní ṣe làálàá láti jí Alagbara Oko. Lẹ́yìn bí ọgbọ̀n ìṣẹ́jú tí àwọn gìrìpá méje yìí ti ń fi ọmọ odó jí Alagbara Oko, tí ó sì ti bẹ̀rẹ̀ sí ní rẹ̀ wọ́n, àwọn ọmọ odó tí wọ́n ń lò pẹ̀lú ti sẹ́ kélekèle. Lẹ́yìn gbogbo èyí ni Alagbara Oko yíra padà. Ó yán ò, ó sì bẹ̀rẹ̀ sí ní dìde láti ojú oorun rẹ̀. Nígbà tí Alagbara Oko jí dìde pátápátá, ó bọ́ sí ẹ̀kúlé rẹ̀, ó sì rìn lọ sí ìdí igi àràbà kan. Ó ya ìka ńlá kan lulẹ̀, ó sì bẹ̀rẹ̀ sí fi rin pákó. Pẹ̀lú gbogbo ohun tí ojú rẹ̀ ti rí, Alagbara Ilé mọ̀ wípé òun ti kọjá àyè ara òun. Ọ̀rọ̀ wá dàbí wípé à ń pe gbẹ́nàgbẹ́nà, ẹyẹ àkókò ń yọjú. Alagbara Ilé fi ọgbọ́n kọjá láàrin àwọn ènìyàn rẹ̀, ó sì pàwọ̀dà sí ara àwọn ọmọ ogun tí ó ń sọ tí ó fi sá lọ. Pẹ̀lú ohun tí ojú rẹ̀ ti rí, ó hàn sí gbangba pé òun kì í ṣe ẹgbẹ́ Alagbara Oko. Agbára òun bẹ́ẹ̀ kéré bíi ti ìrà ní iwájú rẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́, kójú má rí bí gbogbo ara lògùn rẹ̀. Alágbára tí a mọ̀ sí akíkanjú wá di ojo. Ẹ̀kọ́ wo ni ó wà nínú ìtàn yìí? Kò sí bí ènìyàn ṣe lè sọ wípé òun ní agbára tó. Ẹlòmíràn tún wà tí ó ní agbára jù bẹ́ẹ̀ lọ. Ibi tí agbára ẹnìkan parí sí, ibẹ̀ ni agbára ẹlòmíràn ti bẹ̀rẹ̀. Fún ìdí èyí, alágbára ayé, ẹ lọ sí mẹ̀dọ̀. Ẹ kún fún ìrẹ̀lẹ̀ púpọ̀ púpọ̀, nítorí wípé ohun tí ẹ̀yin ń ṣe tí ó ń jọ yín lójú, pẹ̀lú ìrọ̀rùn lẹlòmíràn fi ń ṣe é láláì pariwo. Bí ó bá ṣe jẹ́, wọ́n tún máa mú ìtàn mìíràn wá fún wa tí mo bá ti rántí. Ṣùgbọ́n mo fẹ́ kí ẹ ronú nípa ìtàn Alagbara Ilé àti Alagbara Oko. Ire o.